Ibùgbé àti àwọn olùdarí wọn. Habitation and their leaders. Hut, ahéré. Hamlet, abà. Baálẹ̀ ni olùdarí abà. Village, abúlé. Abúlé. Baálẹ̀ tàbí ọba ni olùdarí abúlé. House, ilé. Ọkọ ni olùdarí ilé. Household, agboolé. Agboolé. Olórí ẹbí ni olùdarí agboolé. Street, àdúgbò. Àdúgbò. Olóyè ni olùdarí àdúgbò tàbí kí a pè wọ́n ní olórí àdúgbò. Area, agbègbè. Agbègbè. Alága council ni olórí agbègbè. Local government chairman, ìjọba ìbílẹ̀. Olùdarí ni alága ìjọba ìbílẹ̀. Town, ìlú. Ọba ni olùdarí ìlú. State, ìpínlẹ̀. Ìpínlẹ̀. Gómìnà ni olùdarí ìpínlẹ̀. Capital, olú ìlú ìpínlẹ̀. Country, orílẹ̀-èdè. Ààrẹ. Ààrẹ. Ìpàdé tún di ọjọ́ míì, ọjọ́ rẹ. Láti akọ́nilédè Yorùbá ni a ti ń kí yín pé a kú ẹ̀kọ́ kíkọ́ o.